lọ́dọ̀ ọba tí ń jẹ́ Tẹ́nígbọ́lá ọmọ Tẹ́ní tó gbin ìwọ ọmọ akẹ́wọ́ ṣòwò ìwọ lọ́mọ akóbi ṣọ̀rọ̀ ìwọ tí ó dídẹrẹ́ pé tẹ́nu rẹ̀ kákò roboto ó dídẹrẹ́ màmá tí a mọ̀ bí ìwọ pé gbà lọ́mọ olúgbàgbé ni wọ́n mọ̀ gbà yàmù àgbẹ̀ ni wọ́n mọ̀ lọ́la tí sá kẹ́kẹ́ àwọn làgbẹ̀. A kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá pàápàá jùlọ ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Òwò tẹ́ wà káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ má gbàgbé pé òní ni ìwọ́de àyájọ́ ọjọ́ ọdún fún gbogbo ọmọ Òwò tó wà ní Òwò pátápátá àtàwọn tó bá láǹfààní àti wálé níbi tí wọ́n ń gbé. A fẹ́ kẹ́ ẹ mọ̀ bí ibi tí nǹkan dé dúró àti ìpalẹ̀mọ́ tí ó wà fún ibi tí wọ́n bá ṣẹ́ dédé ní ìwọ́de. Ẹ rí i pé gbogbo ẹ ti dúró bó ṣe yẹ kó dúró. Àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n ti dúró wámúwámú, àwọn tí wọ́n jẹ́ tìjọba àti àwọn tí wọ́n jẹ́ ti aládàáni gbogbo wọn ti dúró. Orí òkè níbi tí bàbá Olúwo tilẹ̀ wó àti àwọn tó jẹ́ ìkàn ibẹ̀ ni wọ́n dúró sí. Òun rèé gbogbo àwọn irinṣẹ́ àwọn tí ó ṣeré àwọn òṣèré gbogbo ẹ̀ ló ti dúró wámúwámú, gbogbo àyè ti dúró bó ṣe yẹ kó dúró. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba Elédùà kò sí gómìnà lọ́sàn-án ọ̀ṣọ́ àbúrò sì ní ti bàbá Olúwo tilẹ̀ wó. Àwọn àǹfààní àsìkò tọrọ fún gbogbo ọmọ Òwò káàkiri àgbáńlá yìí pé ẹ kéré òkú délé wọn ò ní fi òkú yín ránṣẹ́ ẹ̀mí ilé iṣẹ́ ní ọ̀jẹ̀ pẹ̀lú òkú Ọlọ́run ọba Elédùà. Àwọn àǹfààní àsìkò tọrọ fún bàbá Olúwo tilẹ̀ wó náà ẹ̀mí gbógun àtàlàáfíà Ọlọ́run ọba ṣe fún bàbá Olúwo tilẹ̀ wó. Ọlọ́run ọba kí wọ́n jẹrí ọ̀tá wọn. A tún mọ́ padà bọ̀ ó dàbọ̀ náà.